Àjọkẹ́ Adé ó mọ̀mọ́ kú ọdún. Bólúwa ti fẹ́ ṣe bí wọ́n ni mò ń pè. Ọmọ kan bí ẹgbàágbèje olóríire ọmọ ni. Okú ọdún, okú ọdún, mo lọ sìnkú yẹ̀dùn. Okú àṣeyẹ ni, okú ayẹyẹ orí kádùn. Àjọkẹ́ ò, mo lọ ṣọdún èyí, ó ṣe tẹ̀mí sí nínú owó, nínú ọlá, nínú àìtètè wá ní kú tí í ṣe balẹ̀ ọ̀rọ̀ nílé ayé ń bí. Ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́hun ọba òhòrí gangan. Àjọkẹ́ Adé, mo tún ráyọ̀ àgbékẹ́ Adé lónìí wa mọ́ kí ọ lóní gbé èjègbẹ́jọ wípé òkú ọdún. Ó ní ọ̀rẹ́ mi ni Àkànní wá bá mi kí, wá bá ń kó nínú rẹ̀. Oníwà ire àbíwá tútù bí àdàbà, iṣẹ́ rẹ̀ hùwà ní dojúrọ̀. Wà á mọ̀ rí ṣe ni àìsàn wá ní kàn ọ́. Ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú. Èmi ò máa rọ́mọ Ìbàdàn tó búrẹ́wà rí. Gbogbo wọn ni wọ́n ń fojoojúmọ́ dára bí ègbìn ni. Àjọkẹ́ Adé, àbí wọn kọ́ ni mo ṣe ọmọ nífa. Bólúwa ti fẹ́, n ò kúkú lè ṣe ọmọ ojàre. Wà á dàgbà wà dògbò nílé ayé, wà á bẹ́gbẹ́ pé wà á lálùyọ ni. Kájí ó wá fi ilé rẹ̀ ṣe bùgbé. Ìwọ ò wá ní mo ṣe nílé ayé tó wá. Àjòlúwa wà á kéré oko délé. Ò ní parẹ́ sájò, bẹ́ẹ̀ ni wọn ò ní rúkú rẹ̀ wálé. Láṣẹ Elédùmarè ọba. Mo tún ráyọ̀ àgbékẹ́ Adé, wá ní kí n bọ́ délé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí wọn lọ́mọ wọn ní Ìbàdàn nílé Olúyọ̀lé. Ìbàdàn nílé Olúyọ̀lé. Ọmọ àjòrò sùn, ọmọ arólú owó nìyí o. Ẹ̀sà ògbín mo mọ̀ sápọ́nlé ẹ̀yìn dáadáa. Ẹ̀sà ló gbin mo ẹ̀yàn yá súnké sí. Ìbàdàn ẹ̀mí sí ọ̀rọ̀ ẹ̀ ògọ́ nílé Olúyọ̀lé. Ọmọ àjẹgbìn jẹ́ karahun, ọmọ àgbọ̀ sásá mọ̀mọ́ sáníyìn o. Ẹ̀yin lọ máa gbọ́ yàyà mọ̀mọ́ ìyá. Ìbàdàn ìbánisọ̀rẹ́ àfikún ránni lọ sójú ogun. Ìjà gbòòrò làrùn Ìbàdàn. Ogun òjàjà rí kókó Ìbàdàn nílé Olúyọ̀lé lẹ́rú rí. Mẹ́rù nìyí, ẹrú ni bàbá yín mú lójú ogun. Ìbàdàn ń mẹ́rù, ẹrú ẹ̀ mẹ́rù. Ìbàdàn mọ́jà tó ìkárà wájú lẹ́rú. Ìbàdàn ṣá nílùú ńlá ní ilẹ̀ aláwọ̀ dúdú. Igun mẹ́rin nílùú ní, àfi Ìbàdàn tó ní igun mẹ́rìndínlógún. Ọmọ arólú owó nìyí o. Ọmọ arólú owó, ọmọ abégún sí mọ́dẹ́nu lé ọkọ. Òjò láńró mi wẹ̀ lé àrólú. Òní mi òjò, ọmọ arólú owó. Ọ̀la mi òjò, ọmọ adọ́gbọ́yọ̀ké. Òjò dákun mọ́ bèrè mi ò ní jẹ́. Ẹ̀sà ló gbin mo ẹ̀yàn yá súnké sí. Àjọkẹ́ ò ṣe bí nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ ni. Ǹjẹ́ tán bá ní ìta ní nǹkan ewì kí ọ̀la tẹ̀kàn. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habibullah ìtara yìí ń fẹ́. Àkànní akéwì.